sí mi, ó dára sí ẹ, ó dára sí mi, ó dára, ó tún dára sí ẹ o, ó dára nínú ayé gbogbo wa o, ó dára, Olúwa dára, ó dára. Máa jọba lọ Olúwa, máa jọba lọ láyé wa, máa jọba lọ nílé wa, Olúwa, máa jọba lọ níṣẹ́ wa, ìwọ lọ́ba tá kò lè rọ̀, alágbára tá kò lè ṣẹ́gun ni ó, ìjọba rẹ̀ dùn mọ́ wáyé ìwé, máa jọba lọ Olúwa. Lópin ọ̀sẹ̀ yìí, ìjọba Jésù wọnú ayé mi lọ́tun, ó wọnú ayé ẹ lọ́tun, ó kó eré ayé ìbùkún rere gbogbo tá à ń fẹ́, ó kó lé wa lọ́wọ́, ó pín ọ̀sẹ̀ kò ní jẹ́ òpin ẹ̀mí ìgbà àti ohun tá à ń tọrọ lọ́wọ́ Ọlọ́run máa ṣe fún wa, inú mi máa dùn, inú ẹ máa dùn, ayọ̀ wa máa kún, ọ̀rọ̀ wa máa dayọ̀ lóṣù tuntun, ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé mi àti Ọlọ́run á gbé orí mi àti ẹ sókè, á gbórí àwọn ọkọ wa sókè, á gbórí àwọn ọmọ wa sókè, á gbé orí àwọn ẹbí wa sókè, gbogbo àdáwọ́lé wa máa yọrí sí rere, ìbùkún yanturu ó máa jẹ́ tèmi àti ẹ lóṣù àlùyọ láì ní ìdáwọ́ dúró, àwọn àlùyọgbà nǹkan bì ló máa jẹ́ tèmi tìrẹ lóṣù, gbogbo tí ṣe tèmi tìrẹ Ọlọ́run máa ṣe láṣẹ lórúkọ Jésù àmín.